Mo kí gbogbo ọmọ Àwórì nílé lóko lẹ́yìn odi. Ọ̀nà àkú dédé wòyí ọ̀dẹ òdùn bí ògbó àtọ́ gbogbo yín o, ògbó àtọ́ gbogbo wa o, gbogbo ẹ̀yin bàbá mi ládéládé lóyè lóyè, mo kí yín o. Ọ̀rọ̀ ló kúkú bá mo kó mo rò wá lórí ọ̀rọ̀ ìsọlọ̀ ni mo fẹ́ mẹ́nubà díẹ̀. Ṣebí wọ́n sọ pé ikú tó pa ẹlẹ́dìyẹ kò gbọdọ̀ pa eléwúrẹ́ ni. Tó ṣe bí òwe o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ṣàwáwù dédé. Èmi ọmọ yín tí mo kéré jù lọ náà ni mò ń bá yín sọ̀rọ̀. Ọmọ Tádé ṣe, ọmọ bá tan àlà láti ṣeré ọlọ́fìmọ̀lẹ̀ ìdílé onígbàkúlé. Lónìí ọjọ́ 25 oṣù kọkànlá ọdún 2024 tá wà yìí. Torí pé ètò tún fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ ní ìlú Ìsọlọ̀. Káàkiri gbogbo ilẹ̀ Àwórì ni ó jẹ́ pé ọba ti so àgbàdo mọ́dì tó di aláwàdà ẹ̀dìyẹ. Káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà kóòtù òjíire ló jẹ́ pé gbogbo àwa ọba Yorùbá, gbogbo ẹ̀yin bàbá mi ọba Yorùbá ní àwọn ìwà kan ó ti jẹ́ pé kí ẹ di ẹni àfọwọ́rọ́ sẹ́yìn. Gbogbo yín náà kọ́ o, ṣùgbọ́n ẹni burú mọ̀ ẹni tó máa sọ fún òun ló ń wá. Gbogbo èyí tí mo dẹ̀ ń ṣe ní orílẹ̀ bàbá mi, bàbá ńlá mi, torí bá àtàn lókè àtàn nísàlẹ̀, òun lọ̀rọ̀ ọmọ Àwórì. Tèmi náà bá dé kí n kíra mi dáadáa lọ sílé ìyá mi, tí n bá sọ pé ọmọ ọlọ́rẹ̀ gúnmọ̀jọ̀ tán, màá dẹ̀ tún kíra mi títí màá tún kíra mi dé Ọ̀tà. Ọmọ ọlọ́tà odò àròdẹ̀dẹ̀ wọ̀ mi. Ṣùgbọ́n jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí olóògbé Ọ̀sọ́lọ̀. Torí nígbà tèmi pẹ̀lú Ọ̀sọ́lọ̀ tá bẹ̀rẹ̀ nígbà yẹn, táriwo awuyewuye, táriwo ta oníkálùkù bẹ̀rẹ̀ sí ní sáré kìràkìtà. Ẹ gbọ́dọ̀ mú ọmọ yẹn balẹ̀ ni, ẹ gbọ́dọ̀ yín lọ́rùn ni, ẹ gbọ́dọ̀ ṣe lẹ́nu mọ́ ni, ẹni tọ́lọ́run ò pa. Ẹ mọ̀ pé àwọn kan wà tó jẹ́ pé òrìṣà dá ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà máa ń wà nínú ìdílé kankan. Àṣẹ pa àṣẹ gbé sọnù. Bí ẹlẹ́dàá ṣe tiẹ̀ nìyẹn. Gbogbo wa ò lè wà kí gbogbo wa sùn ká kọrí síbì kan náà, gbogbo wa ò lè wà ká yan àyànmọ́ bákan náà. Tó ṣe bí òwe náà fún yín. Ẹ̀mí ìpàlọ́ burúkú fún yín o. Mo fẹ́ pé kí ẹ bá mi ronú sọ̀rọ̀ mi ní pàápàá jùlọ ẹ̀yin ọmọ wẹ́wẹ̀wẹ́ inú mẹ́. Ẹ̀yin tó jẹ́ pé nítorí pé ẹ súnmọ́ ba nígbà tó bá sì wà lórí àpèrè, ẹ̀ ń rí jẹ́ ń bẹ̀. Ó ṣe ohun tí ò da, kò ṣe ohun tí ò da, kẹ́yìn ṣáà tí yóò bá mu lẹ́yọ. Ẹ̀yin gbàgbé àtúbọ̀tán. Ẹ̀yin gbàgbé pé ọba tẹ̀ ń tẹ̀lé lẹ́yìn yìí tó bá dọjọ́ kan ó máa lọ síbi táwọn baba ńlá baba ẹ̀ ń lọ. Ipò wo lẹ fẹ́ kó, ibo lẹ fẹ́ fojú sí? Ẹ lè bá wọn sọ tọ̀rọ̀ lẹ́yìn ilẹ̀kùn. Tá bá tún bá wọn sọ, bọ́ síta ẹ fọ̀rọ̀ sí ní forí ara yín gbé èpè. Bẹ̀rẹ̀ sí ní forí ara yín gbé ègún tí ẹ lè rí wẹ̀ láéláé. Àfi tó bá yẹ pé ẹ lè fìgbẹ́ wẹ̀ nìkan ló kù. Torí gbogbo ọ̀rọ̀ òdì tó ní kálukú ti sọ. Ǹjọ́ tẹ bá lè mú gbẹ́ kẹ́ ẹ fi wẹ̀, tẹ bá lè mú gbẹ́ kẹ́ ẹ jẹ́, ìjọ yẹn lè gún tẹ rò pé ẹgé
ìjọ yẹn ló máa kúrò nínú ilé ayé yín tọmọtọmọ. Mo fẹ́ lọ sí awuyewuye tó sì wà lórí àpèrè ọ̀sọ́lọ̀ àná. Torí ohun tọ́sọ́lọ̀ àná ṣe sílẹ̀ òun ló ń jà rànyìnrànyìn bí sóònú aṣọ yìí o. Nígbà tí ọ̀sọ́lọ̀ àná tó jẹ́ pé àjòjì ọmọ ẹ̀yìn eléré ọmọ Wàsíù Àyìndé ló fi jẹ alága nísọlọ̀, níbi tí ọ̀sọ́lọ̀ ọba Kàbírù Adélàjà Àlàní ọmọ Àgbábíàká tó gbé wọ́ rẹ̀ lẹ́dẹ̀, tó gbé wọ́ gbogbo ìlú dé, tó wọ́ ìlú, tó wọ́ àpèrè tó jọba lé lórí, tó wọ́ dé. Wàsíù sọ pé kó gbẹnu dákẹ́ tóun bá ń sọ̀rọ̀, òun náà dẹ̀ gbẹnu dákẹ́. Bó ní Kàbírù Adélàjà níbo ló wà lénìí? Níbo ló wà lénìí? Ó ti filẹ̀ ṣaṣobora, ó ti fi gbogbo yín sílẹ̀ sínú làásìgbò ilé ayé yín. Mo wá rí nǹkan kan tí ó yà mí lẹ́nu ní orí mídíà. Ìṣó tá a bá só nílé àkúkú máa rú fúkẹ́ jáde síta. Ẹni yìí kọ nípa bí ọ̀sọ́lọ̀ ṣe kú. Èmi ò lè sọ pé ó sùn, ó kú ni, torí kú oró ni. Kí Ọlọ́run ọba kó ṣàánú ẹ̀, kó ṣàánú ẹ̀ ṣá. Nítorí bẹ́ẹ̀ ṣe eré mi yìí, tí mo bá rí wèrè ní títì tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, àbí tí mo bá tajú kán tí mo rí, màá ní ìpọ́njú ayé ẹ̀ ò ní wá ayé mi o. Ṣùgbọ́n tó bá yẹ pé èèyàn ló ṣèkà fún ẹ, Ọlọ́run á tú ẹ sílẹ̀ o, ẹlẹ́dàá ayé àti bàbá ẹ̀ á tú ẹ sílẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ibi tó ti ń ro bó ṣe máa bá tọmọ ẹnì kejì jẹ́ ló dàlẹ́ ẹ lórí, ó kù ẹlẹ́dàá ẹ̀ tó bá lè gbà ẹ́ sílẹ̀. Mo rí lórí mídíà rìpọ́ọ̀tù tí ẹni yẹn kọ, ẹni tó kọ là ń pè ní Láńrè Ọlálẹ́yẹ. Ó kọ ní ọjọ́ 12 oṣù kẹrin ọdún 2024, àbí January, February, March, April, oṣù kẹrin, ọjọ́ 12 oṣù kẹrin, lọ́jọ́ Friday, ọjọ́ Jímọ̀, ló ní how Osolo died. Mo ti ní lọ́wọ́ ti pẹ́ o, mo kàn gbé dání ni o, pé bóyá ikú tó pa ẹlẹ́dìyẹ kò ní pa eléwúrẹ́. Ṣùgbọ́n mo ti wá rí i pé àtẹléwúrẹ́, àtàlágùtàn, àti ẹni tó ń pa màálù ni ó ti wà nínú agbo ikú tó pa ẹlẹ́dìyẹ báyìí o, lórí àwọn afọbajẹ tó wà lọ́wọ́lọ́wọ́ nílùú Ìsọlọ̀ àti àwọn òjíṣẹ́ Wàsíù Àyìndé tó yẹ pé tajá tẹran náà yín mú sí, tó ti sògbàdo mọ́dì, tó ti di aláwàdà gbogbo ẹdìyẹ pátápátá láàrin ibi iṣẹ́ orin tó ń ṣe, ó ti tẹ́. Wọ́n dẹ̀ máa ń sọ pé tí owó bá tán wèrè ló kù, orúkọ ló kù tí wọ́n ń lò. Ẹ jẹ́ ká máa bá bọ̀. Ẹ jẹ́ kí n ka nǹkan tí ẹni yìí kọ láti bẹ̀rẹ̀ dópin ni màá kà, màá wá sọ kókó inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. The real cause of his death. How Osolo died. It started with February 12, Friday 12 April 2024. How Osolo died. Nǹkan tó trigger attention mi lọ sínú write up yẹn ni ẹ tí mo fi lọ síbẹ̀ tí mo fi lọ kà á. Líǹkì ni wọ́n sẹ́ndì sí mi, ọ̀tọ̀ ní nǹkan tí mo tiẹ̀ wá lọ síbẹ̀
kó tó jẹ́ pé léyìí ni mo bá ń bẹ̀. The real cause of his death by Lanre Olaleye. Dateline: Osolo's Palace, ISOLO, Lagos, Sunday, 31st March 2024. It was a normal day for the Osolo of ISOLO, Oba Kabir Adelaja Alani Agbabiaka. The Osolo's Palace is a Mecca of some sorts for Muslims and all manner of people, especially during the Ramadan fasting, when the downtrodden and the less privileged gathered to collect food items facilitated by the monarch and the Isolo local government area, LCD in brackets, to break their fast. Ẹlòmíì ti jẹ ìgbésí ilé ayé ẹ̀, ó ti jẹ mọ́ oúnjẹ ìtúnu ààwẹ̀. As a normal practice, Oba Agbabiaka had iftar breaking of fast with his chiefs, close friends, and associates in his palace. Thereafter, he reportedly said his prayers and later rejoined his friends for the normal conversations and banners till around 11 p.m. when he was said to have retired to bed. Some of his chiefs reportedly escorted him to his inner chambers before bidding him goodbye. Gidi náà dẹ̀ ni. Osolo's busy schedule during the day demands he should have a well-deserved night rest. My eye. Mule. Hence, one of his wives, àwọn olórí rẹpẹtẹ, àwọn oníjẹkújẹ, àwọn tó ti jẹ dòdò tán lè so dòdò, àwọn olórí bẹ́sikẹ́. One of his wives, Olori Kadijat, had left a stern instruction to palace aides not to disturb the monarch from his sleep. In what later appeared to be a journey of no return, Allahu Akbar, an insider within the palace recounted the final moments of the Isolo monarch. He exclusively told the Snoop, bóyá wọn tó lọ gba report yẹn náà jẹ́ Snoop o. The Snoop, during a chat, a loud scream from the Oba's inner chambers. Kí ló lè fariwo láti inú yàrá ọba o? Ṣé wọ́n fàdíyà ni àbọ̀bá ni wọ́n fà lẹ́pọ̀n tú? Chambers rudely shattered the peace within the palace a few hours after midnight, when many were fast asleep. There was serious commotion in the palace as Kábíyèsí was shouting and screaming at the top of his voice and muttering, "Orí un o, orí un o, orí un o, his head yo, his head yo, his head yo." Our source began. Àwọn túlétúlé tọwọ́ bòkú lójú bíi tèmi ń bí. Wọ́n fẹ́ mọ̀ díẹ̀ náà ni. He was clenching his head. Wọ́n fọwọ́ gbá mú ni. Even as his screams woke up many of us within the palace. We all rushed to his inner chamber to know what had happened. Bóyá wọ́n ti górí bàbá lọ ni. Nǹkan tó gbé gan jù yẹn lọ. There and then, we knew something had happened because he was still clenching his head. He was sweating profusely and looked so pale and weak. I'm reading new. We were confused and dejected.
because he was not responding to antidotes that were administered on him to subdue the headache. Ẹ̀san orí burúkú, ẹni bá lọ ń porúkọ ọmọ ọlọ́mọ lóru, ẹ̀san orí ló máa pa. Ẹni bá perí mi lóru, ayé wọn máa gbọ̀n dànù ni. He was breathing heavily and caught a pitiable sight, even as he continued muttering inaudibly. Then it was decided he should be taken to New Line Hospital around Aswani, where his condition worsened. Where his condition worsened because he had lost consciousness. Ìyẹn odidi ọba o. Náà lórí wọn, orí ń sán wọn débi pé wọ́n dákú o. After 2 days without improvement on his condition, the doctor advised he should be referred to LASU. Wọ́n bá dá lágbè káàkiri. Odidi ọba o. Alálẹ̀ ti fún wọn ní pankẹ́rẹ́. Lawsuit for proper intervention revealed our source. Àwọn source wọn náà reveal ẹ̀ fún wọn báyìí o. Who did not want his name mentioned in print for obvious reason. At lawsuit, the embattled monarch was said to have been given prompt attention following the directive of Governor Babajide Olusola Sanwo-Olu, who reportedly directed the hospital management to muster all resources to save the monarch's life. Yeah, bẹ́ẹ̀ Ọlọ́run, ẹ ṣé o, ó ṣé jàre àbúrò mi, ẹni dáadáa, ẹni yẹ ni ẹ̀yẹ, bó ṣe máa ń dàgbẹ̀yìn náà nìyẹn. The ISOLO, who until his death was the secretary of the Lagos State Obas Council, was placed in the intensive care unit ICU after falling into coma. Bàbá bá dákú lọ gbọ́nrán gandan. He was in coma for about 9 days before he eventually gave up the ghost. He was not battling any terminal disease, and the sickness came rather too sudden. Asked what could have been the actual cause of his death, our source said doctors at LASUT did not discuss this case with anyone except his wife and junior brother. He, however, informed that cerebral stroke was listed. Cerebral stroke was listed as the cause of death in the death certificate. My foot. Issued by the hospital management. Findings reveal cerebral stroke happened when a blood clot blocked the flow of blood and oxygen to the brain. This blood clots typically form in area where the arteries had been narrowed or blood over times by fatty deposits. However, the hospital verdict has not boded well with the opinion of many who were well acquainted with the late monarch. Speculations were rife that the monarch must have died through supernatural cause. Kò lè jẹ́ kó má rí bẹ́ẹ̀. Nígbà tó bá jẹ́ pé tó bá pa wọ́n fẹ́ lọ sùn, wọ́n máa dìdàkudà, wọ́n máa di kìnìún, wọ́n máa dológbò, wọ́n máa dájá, wọ́n máa dáyán, wọ́n á wọ́ jáde, wọ́n á jẹ́ta, wọ́n á lọ dodindi, wọ́n á bẹ̀rẹ̀ sí lọ́wọ́ ọmọ ọlọ́mọ tó máa fi ṣètùtù, tó máa fi rúbọ, tó máa fi ṣiṣẹ́ láàbí wọn.
The manner through which it happened gave credence to the fact that it was a spiritual attack. Attack náà ni àwọn náà fọwọ́ ara wọn fà á. It was a known pattern by evildoers. Àwọn tá ló ṣe evil. Ohun tó ní kálukú bá ṣe ló máa gbà. Evildoers to catch their victims by surprise. It came so sudden, and the perpetrators are happy now that they have achieved their aim. But one thing is certain, God will one day catch up with them. Another source told our correspondent. Hey. Ikú tó pa ẹlẹ́díyẹ, ó mà padà wá pé léwúrẹ́. Òun ni ó mú mi sọ pé màá ka kíní ìjáde kí n lè kìlọ̀ fún ẹ̀yin tẹ́ ẹ tún bẹ̀rẹ̀ sí ní gbógun tira yín nílùú Ìsọlọ̀. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Ìsọlọ̀ tọ́nà àwọn kan ni àwọn kan ni ẹni tó ń dorí mú fàbú ni gbogbo ẹ̀ fàbú ló bá dé. Kóníkálùkù máa yẹ iṣẹ́ ara ẹ̀ wò. Mo kàn ní kí n ka kíní nítorí pé èmi gan fúnra mi mo rí pé ká ṣáà máa sọ pé àsọ nǹkan kan ni. Ọlọ́gbọ́n ló ń bọ́ lọ́gbọ́n tayò lóríta. Nǹkan tí gbogbo yín bá ń ṣe ní dáadáa nítorí pé ẹ wà lórí àpèrè ẹ tẹra mọ́. Ìtẹ́ ẹ̀dẹ̀ tún ṣe ní burúkú ìyẹn gan-an ni mo fẹ́ kẹ́ tẹra mọ́ jù nítorí pé bó pẹ́ bó yá akọ́lòlò àpè bàbà. Ẹ̀yin tí Ìsọlọ̀ ẹ tún ti bẹ̀rẹ̀ ogun yín nísìn. Ẹni tí Ifá mú ẹ ti bẹ̀rẹ̀ sí ní fòró ẹ̀mí ẹ̀ nítorí pé ẹ rí i pé kò ṣe ẹni tẹ́ ẹ lè fi ọwọ́ ọlá gbá lójú. Mo ń padà bọ̀ ní kòpẹ́kòpẹ́ títí alẹ́ ọ̀la a tún máa padà wá sórí apá kejì lórí ọ̀rọ̀ Ìsọlọ̀ yìí. Ohun tí mo kà yìí mi ò fi ṣe ẹnikẹ́ni ṣe yẹ̀yẹ́ o torí pé gbogbo wa pátápátá la jẹ gbèsè ikú. Ṣùgbọ́n k'Ọlọ́run kó ká iṣẹ́ rere mọ́ wa lọ́wọ́. Àwọn tó ti kú Ọlọ́run á gbọ̀n yẹ̀pẹ̀ burúkú kúrò lójú wọn. Ìyá mi ti kú, bàbá mi ti kú, àbúrò ti kú. Tọ́ ikú ò kìí ṣe fáàrí, kò sẹ́ni tí ò ní kú. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ lọ ń forí yín gbé pè fún àwọn ọba, tẹ́ lọ ń forí yín gbé àdàbí fún àwọn olóyè, tẹ́ lọ ń bá wọn ja ìjà pé bóyá ẹ lè máa rí tọ́rọ́kọ́bọ̀ kan gbà lọ́wọ́ wọn. Ẹ ṣọ́ra yín o. Ẹ ṣọ́ra yín o. Ẹ má rẹ̀rù ẹlẹ́rù kẹfà tí yín lọ́wọ́. Iṣẹ́ lẹ lọ ṣe ń bẹ̀ o. It's good to be loyal. It's good, very very good to be loyal. But ibi tó bá máa ṣe loyalty ẹ̀ sí, ṣe loyalty ẹ̀ sórí òtítọ́ àti òdodo. Rántí pé ẹnìkan wà tó ń wo gbogbo wa lókè, tó yẹ pé gbogbo wa pátápátá la máa lọ jíṣẹ́ fún. Ẹ̀yin ọmọ ológun ajẹbíríkì Ìsọlọ̀, ọmọ ọlọ́mọ ò tí ì dórí àpèrè o. Ẹ ti bẹ̀rẹ̀ sí gbógun tì. Ohun tó ṣẹlẹ̀ níjọ́sí tí mò ń bínú sí pé kò yẹ kí Ìsọlọ̀ ṣe, nǹkan náà gangan ló fà á sí tí wọ́n tí ì fi ọba sórí àpèrè ní ìlú Ìsọlọ̀. Wàsíù Àyìndé K1 olórin ọmọ Ìjẹ̀bú àti ẹni tó fi ṣe chairman ọmọ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọmọ tó bá kó instrumenti tó fi tí Kàbírù Adélàjà tó torí pé òun fẹ́ please wọn, òun fẹ́ please àwọn politicians, òun fẹ́ please Wàsíù Àyìndé tó fi jẹ chairman. Òun ló ń fòró ẹ̀mí wọn ní Ìsọlọ̀ báyìí o, ní ò jẹ́ kó tí ìrọ̀bà jẹ o.
ìwà afọbajẹ ẹlẹ́nu méjì. Mò ń bọ̀, mi ò tíì dé. Orúkọ tèmi ni Ọmọ́tádé ṣe. Táwàkálítù, Táwàkálítù Ọmọ́tádé ṣe. Láti Ṣẹ̀rí Ọlọ́fin mo lé ọmọ ọba tan àlà, ìdílé onígbàkulè. Ìwọ náà lè ti bẹ̀rẹ̀ sí ní lọ sáré tiẹ̀ o. Àwọn tí wọ́n sá lánàá, wọ́n bọ́ lọ́hùn ń bẹ̀ o. Afọbajẹ ISOLO. Mò ń bọ̀ o. Mò ń bọ̀ wá ní kòpẹ́kòpẹ́. Wọ́n ní ẹni tó kọ́ níkà tó ṣe, òun náà ṣe kí ni? Òun náà fúnra rẹ̀ ìkà ni, ìwọ fúnra rẹ̀ gan ìkà ni ẹ́. High Chief Jamiu Saka Ọmọtọ́ba aka Olóńdó, mò ń bọ̀ wá ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ ní kòpẹ́kòpẹ́. Mò ń bọ̀ wá. Ọpọ́n sún kàn ẹ́ o Jamiu, ọpọ́n sún kàn ẹ́ o láìpẹ́ láì jìnnà o, ọpẹ́ sún kàn wàá gbórùn ara rẹ̀. Èmi lọmọ yín láti Ṣẹ̀rí Ọlọ́fin mo lé ọmọ pápá kúkú àmúròkè Ìjẹ̀bẹ̀, onílù kan gẹ́dẹ́gẹ́dẹ́, onílù kan gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, ẹrú òkì jo àfọlọ́mọ. Èmi ni mo máa wá, ẹ̀yin náà ni mo máa bá. Ìyẹn ni tó bá fẹ́ kí n bá òun, ẹni tó bá pé kí n má wá ni mi ò ní bá, àtàndá sọ̀hún ni láṣẹ Ìdùmarè. Ẹni bá perí mi níbi ibi á bá. Ẹni bá ti torí mi gbégbá lóru á bá kòkò lórí ibùsùn ẹ̀. Ẹni bá ti torí mi lọ gbẹ́lẹ̀ lóru, ọpọlọ ẹ̀ ó máa yòrò dànù ni bí álọ̀mù tán jù sínú omi gbóná. Àṣẹ Ọ̀rúngún kò yí padà. Ire kàǹkà, ire kàbìtì fẹ́ni tó bá rọre rò mí o. Àṣẹ. Wá.